fún wọn sí à èèyàn rẹ ni wọ́n fún wọn sí à agbowó lọ́wọ́ ti hàn náà nígbà tá a wà kéékèèké a máa ń dásà kan a ní àtòmát set ready wèrè ni wọ́n ṣe mọ́ ránṣẹ́ gúgúrú set ọba góò ká tó wá ṣe góò gbogbo ẹni jọba ṣe rí gbé ní làámà ẹni jọba sì ṣe rí rè ní làámà wàláwí má fi mílẹ̀ ní o wọ́n bọ̀ wá tí bá sọ pé góò apàdé sallallahu alaihi wasallam góò sallallahu. wọ́n fi kọ̀ọ̀kọ́ díkọ̀ wá síta kọ́ ọdí bá tẹ̀kìm. àrífín ni kájà lọ sí ní ọmọ wí náà sì ká kájà ọmọ wí eré rẹ̀ dàrú wọ́rọ́wọ́ ra tíra ni. bílà wá wà ìfúríkì fọkànlíbísà kílẹ̀ àsìkà àlìkálì. tábà ti wà lọ́wọ́ iwájú àwọn tí wọ́n mọ̀rọ̀ sọ báyìí èèyàn gbọ́dọ̀ jẹ́ ríyìn ó pé torí pé àwọn gangan lọ̀rọ̀ àwọn gangan nìkan àwọn gangan láyé fẹ́ wò. àìmọ́tàdì nínú. mo kíkí ni wọn àbàmì àfà. àìmọ́tàdì nínú. ìyẹn kì í Sàràkí tó bá lójúnú kọ́lá kan má lójúnú kí tìta tí ọmọ ara wò bàìbà wọ́n ṣé wọ́n dàbí ibù tó ti wọ́n dúdú kìnìún ẹ̀dẹ́. wàlíyù láyé láyù kọ́ súpì wàlíyù. tọ́ba jí sí ọlọ́run náà ọgbọ́dọ̀ jẹ́ kìnìún. wàlíyù. àwọn tí wàá jí sí ọlọ́run fún yẹn náà gbádùn. wàlíyù. àwọn kékeré ká máa dá orin kan fún ẹni wo ni wọ́n máa ń kọ́. wọ́n ní wèrè lábẹ́ ń wo wèrè lábẹ́ ń wo wèrè. níjọba kọ́ ọmọ kí ó jọ tí ọba ní ọ̀pọ̀lọpọ̀ wèrè gidi kò lè kọ́ ọmọ kí ó jọ o. wàlíyù láyé láyù kọ́ súpì wàlíyù. gbogbo ọmọ kí ó kò sílẹ̀ táwọn tó bí àwọn tó bí tí wọ́n fi yọ mú lọ lé kí ó sótò nǹkan ni. wàlíyù ilmi. bí ọmọ mi tí ó ti máa gbá bàbá rẹ̀ lóhùn wọ́n wá ní ọ̀gbọ́ níbo la lè mú lọ ẹ̀já mú lọ́dọ̀ kìnìún lọ rẹ̀. wàlíyù ilmi. òbí ni ọ̀bẹ̀rù ọlọ́wọ́ eléyìí wúlò bí mi. fọ́kẹ́rù. àbá yìí ní sùúrù má nà kéwú bàbá rẹ̀ tọ́ mọ̀ kọ́lọ́ ń gbé ta fún. bí kéwú lẹ̀ bàbá ẹ̀ tọ́ mọ̀ ọlọ́run gbé ta fún. òbí mi ya wèrè gan ọmọ rẹ̀ fẹ́ mọ̀ náà lágbólé ló mú ọdọ̀ àwọn bàbá yìí sẹ́kọ́ máa wá nà wọ́n ni. wàlíyù ilmi. ẹgbẹ́ àwọn sì ti mọ̀ pé àwọn bàbá tí mo wá báyìí náà ayayaya wọn ò ní bẹ́ẹ̀ dìrọ́sì bí tùnú wà láwọn ọ̀bá náà. fọ́kẹ́rù àwòlíyà yìí. ọlọ́run tó ṣe yín lábàmì ọba àwọn ni mo kí lára yín o. èmi àti máa bá yín dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà mo fi ọba tó lẹ́mí mi tó lè pa mí tó lè ní kí wọ́n gba máìkì lọ́wọ́ mi tí wọ́n pa mí tó sì ní wọ́n lọ sí mi. ta'ala Allahu Rabbul Alamina. tí n bá dìde lóru má tún wá rántí bọ́lọ̀ tí ń gbára yín sọlá ẹ̀ pọ̀ gan ni bàbá o. Ilahi jẹ́nà síbù yín wà mí sílí. ìdí pípọ̀ yẹn ẹ béèrè lọ́wọ́ mi àbí kí n béèrè lọ́wọ́ tiẹ̀ náà àáfàá mélòó ní ṣe bí wọ́n ti ṣe tí wọ́n tóbi tí wọ́n mọ̀ wá fi tí tóbi wọ̀n yẹn tí wọ́n máa fi gbé tí ò tóbi rárá tí ó sì máa fi gbé tóbi. kámú bẹ́ẹ̀ ní ẹ̀là àrífì wàlìbà àrífì màrífà. ẹ sọ fún gbogbo ẹni tó tóbi lénìí tí ń lu èlé lọ́wọ́ tí wọ́n ń wo àwọn tí ó tóbi lọ́la tí wọ́n ń ta wọ́n pa ẹni kọ́ máa tóbi rẹ̀ lọ yóò padà sunkún lọ́la. wàlìbà àrífì màrífà. bíkọ́sì ó ti lu èlé ẹ̀ ó ti lò ó tán ọ̀la yẹn yọ àwọn tó kàn yẹn náà tó bá wá kàn wọ́n máa fi kọ́rọ̀ sọ pé ah padà yìí wọ́n mọ̀ yìí àgbà kò nígbà táyọ̀ tí mọ̀ wá tí wọ́n èdè wa mú ìmọ̀ wá báyìí náà ọlọ́jẹ́ wọ́n mọ̀ wá apá àwọn kan wà sí wọ́n wá wò wá báyìí gbà bọ́lọ̀ ńkọ́ lọ́sẹ̀ dá wa nígbà tó wá di bọ́lọ̀ ti ń ṣe táwọn náà ń ṣe náà wèrè ọlọ́run ọmọ àkẹ́ ọ̀wá rántí amọ́ ẹ̀yìn gbogbo àwọn àbá ló ti gbé ọ̀lùmọ̀ olúdi rẹ̀ àwọn ń kọ́ bò wà ní wọ́n lẹ́yìn sínú àwọn sọ́jà àwọn tí ń gbé wa mọ́. ìdámọ́ mayù yẹ̀sùwùdù ayàsàsí. torí mo lágbájá ọ̀rọ̀ àwọn bàbá ilé mi máa ń wò pé mo fẹ́ jọ yín. ìjọ tí mo ti ké ó débi fáta sábà àwọn ilé àmìtẹ̀kùn mi sí làwù ẹ̀yìn tasabu abiri kìlá mi fàlà o àbí kéèyàn ó ṣe bí kéèyàn lè dàbí. wà á tẹ̀lé báàrì. ṣé o akíbátú súwèé ọba ṣètọ́ni ṣètọ́ni ló jẹ́rẹ́ rire jù láyé oyè tó jẹ gbẹ̀yìn làṣásílù gbogbo ayé ní sépèlé láàárọ̀ gbogbo ayé ní sépèlé lọ́sàn-án
Ọlọ́run mo fọlá bó ti tó bì ọ́. Mo fọlá bó ti ló ń ṣe bàbá yìí tó ṣe wọ́n bì ọ́. Akíbátù sún ìmọ̀ gbé bá wọn láíláí. Àmín. Ẹ sí Amínà. Àmín. Wọ́n bá ṣe pọ́tà fáwọn ẹni ọjọ́ wákàlẹ́ olóko papọ̀ sẹ́ni tí ó bí wọ́n. Bùkátì mú ní Sàfíìrù bí kúlì kúkúhì. Àdúrà mi sí bàbá kò sí wàásù tí mo fẹ́ ṣe kò sọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ tó fẹ́ jẹ́ tuntun àbí ká bẹ lọ́hùn fún yín. Ayyakumullah. Torí ńgbà tí tíjà bá ní kọ́ ọmọ tó kọ̀wé kọ́ máa wá kó ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ òun àbí kọ́ wá kọ́ òun ọmọ àwọn gbọ́dọ̀ jẹ́rìí òun pépé náà wọ́n ní ọwọ́ kọ́ wá tọ́ tá a kọ́ ni. Ayyakumullah. Kìí ṣe kó onímọ̀jẹ́ ni ó ní ọwá sọ̀rọ̀ lọ. Ẹ̀sà níyì Ọlọ́run dẹ̀ ti ń kí yín kúṣẹ́ lójú ayé yín. Ọmọ tí kìnìún bá bí kìnìún bá ní ọ̀dọ́ èyí bàbá rẹ ló burú hùn àbí ọmọ àrùn mi lójú àwọn ọmọ kéwù ni olóyún ló múlẹ̀ ní ojúmọ̀ pé ó kéde òbí. Ọ̀pọ̀ làtọ́lọ̀ lú èbó ayélujára lọ́ba lọ ṣé máa pa àwọn èèyàn wọ́n kọ́ pa. Bẹ́ẹ̀ ni Fúlàní ti ń gbé gbòòrò sáyé ń bẹ̀ ní padà lọ́nu gbò. Àwọn bọ̀ wá bá mi àdèrè ìṣẹ́jú ọ̀pá. A máa wo kíní ìmọ̀mú lẹ́yìn ọkọ̀ lé gbogbo náà máa jẹun díẹ̀ díẹ̀ lẹ́yìn mi ni wa. Ọlọ́run àwọn aṣẹ́ dàbí ìbò ní ajé sà. Ọ padà síkù. Bíkọ́ ti rí náà. Ẹ̀yìn bọ́ ẹ̀nẹ́bì dáadáa. Láàdẹ́gà dáná òun kàná. Wọ́n wá ń yẹ gbogbo táyé ti rò pé ò lè yè. Wọ́n wá ń yẹ gbogbo táyé ti rò pé ó ti kú. Bàbá Ọlọ́run o má jẹ́ ká ti bírú ní sàfẹ́kù ní sàfẹ́. Àmín. Ọlọ́ta nábì lọ́dọ̀ Ọlọ́run. Sallallahu alayhi wa sallam. Abábuwáyà. Ọ̀dà wèrè Ọlọ́run mà rè o. Wèrè Ọlọ́run mà rè o. Táwọn ayé sọ pé kò pé o. Ṣùgbọ́n sá níwájú Ọlọ́run wọ́n pé. Wèrè Ọlọ́run mà rè o. Táwọn ayé sọ pé kò pé o. Ṣùgbọ́n sá níwájú Ọlọ́run wọ́n pé. Èmi ò pé kó wò mí níwò pé mi ò pé o. Bàbá rẹ tó pé sóní tùmọ̀nù ayé. Ayyakumullahu karim. Àwọn ṣé òlàbí bèé tẹ̀lé Musa. Ìjẹ́ bọ́rọ̀ kan ṣe bí ọ̀rọ̀ tó màkà wùwà ìdí àga. Wọ́n bòde ni wọ́n ní eléré gbogbo ọ̀rọ̀ ẹ̀. Kéyìn ó dẹ̀ mú ẹ̀ níbi tí ẹ̀kọ́ dẹ̀ pa. Ibẹ̀ mo ti wá fọwọ́ lẹ́nu pé no. Àwọn eléyìí bí èèyàn bá ṣẹ̀ wọ́n bá èèyàn wí táyà. Àwọn ò ní lúgọ síbi tọ́lọ́run ò sí. Wọ́n rí ìdárọ́rọ̀ lára mi ni. Ṣé èmi mọ lọ́lọ́run èmi lọ́lọ́run tó gbé adé kò tí wọ́n dé dábàá sọ pé wọ́n bẹ̀rù mi lọ́jà wọ́n kí mi. Táyà mi, wọ́n ní àná. Anta waliyyun. Àwọn wàlí yìí kọ́ yára ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run ní jẹ́ ẹ̀mọ̀ nira. Ọlọ́run nábì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin mọ̀yẹ́ tẹ́ bẹ́ẹ̀ kẹ́lẹ̀. Bàbá wa láàánú ayé. Ọlọ́run ní jẹ́ ṣòfò. Àmín. Gbogbo ibi tí àwọn ọmọ kéékèèké bá ti ń ṣe kẹ́lá tí máa ń rí ẹ̀ máa dúró tì wọ́n ọba mi ò ní bá ti ń jẹ́. Àmín. Abábuwáyà. Ọlọ́run ní jẹ́ ṣòfò. Àmín. Àti kí tó wá ní ìwà ríru yín wà fojú pa yín rẹ. Gbogbo ẹni tí bá jẹ́ sọ̀rọ̀ rẹ kó dàbí ọ̀sọ̀rọ̀. Sọ̀rọ̀ lè kéwú tó bá ríru yín tó bá fojú pa yín rẹ ó súnkún rẹ̀ sí mú ni bí ọba wa kò mú yọ wà ní kẹlẹ̀ bí tọ̀tọ̀tọ̀tọ̀. Ọlọ́run ní bẹ lára yín. Eléyìí tẹ̀ ń ṣe yìí èyí wò mí ní pé báyà jẹjẹ bẹ́ẹ̀. Àìṣe bẹ́ẹ̀ ṣé mímọ̀ ní òyìnbó lọ́dọ̀ yín ni àbúkọ Ọlọ́run ti ń jẹ́ ní òsì. Iṣẹ́ tọ́lọ̀ fẹ́ ran yín nù. Èsì ti ran yín kò sẹ́ni tí máa sunkún tó bá ti pè é sódì ẹ̀ kí ò ní rẹ́rìn. Gbogbo tọ́lọ̀ ṣe fún yẹn ní sunkún lórí wọn. Àmín. Àfáwọn àgbà. Ìrìn yẹn gbogbo ọmọ sí mi létí. Àìmọ́tàdì nìna. Olórí àwọn ọba bá tó kéwù. Má kéwù kankan bí táwọn yìí. Kí ló pa bàbá wa? Mo fi bàbá bí kan mo fi kí ẹ̀ ní ṣòfò. Mo kí bàbá mi àgbà. Ìmáàmù wa boko ẹ̀ ní ṣòfò. Àmín. Gbogbo ẹ̀yin mọ̀yán níkàlẹ̀ ẹ dákun àforíjì mi. Ọmọ yìí ní í ṣe gbogbo ẹ̀yin ìyá mo kí yín. Ọlọ́run ní jẹ́ ṣòfò. Àmín. Abáwọ̀ àrọ́tù bẹ́ẹ̀ ṣe ṣe náà ni ẹ máa ṣe lọ. Ìwọ yàn kan tọ́lọ́run mọ̀ yín ò ní pẹ́ ríra yín ẹ̀ nígbèraga. Tí ẹ bá ríra yín ni ṣé ó làbí mò ní fà yín o. Àmọ́ Ọlọ́run má gba ìtẹríba ọ̀nà lọ́wọ́ yín. Àmín. Ọlọ́run nábì lọ́dọ̀ Ọlọ́run. Sallallahu alayhi wa sallam. Wèrè kì í lówó. Ọ̀gbọ́n wèrè kéékèèké kì í lówó. Ọmọ abó ni wọ́n máa bù wèrè ni. Àmọ́ nu tí ẹ bù àwọn náà èmi ló gbìyànjú àti tẹ̀.
nígbà tẹ mẹ́ta sí kò tí tó. ẹ sọ sókè. ọ̀fẹ́ dà fún ọ ní ọ̀fẹ́ káwọn ìyàwó mi lé mi lé lálẹ́. Kédo 30 kí wọ́n máa sọ wà sọ ẹgbà mi lálejò lẹ́yìn lálẹ́ tí ìyàwó mi bá tilẹ̀kùn mọ́ mi ọ̀dà àfa wa láàánú ayé ní ṣe ní 30 ekin ṣe ní 50 nílùú tv mọ́tà sọ̀rọ̀ mi má mọ́ ẹlẹ́ni tí ó kún mi má bọ̀ wá ìsáájá tó dùn níyà ilé kàmájú níbi yá. ìsáájá ti dùn níyà ilé kàmájú níbi yá. mo kí ọlọ́run púpọ̀ lára àfa yìí àríwáráwí wọ́n ní wọn ò dé láhùn ọ̀dà fún wọn àìmọ́ṣe ló jẹ́ kí àwọn kan ló ní kọ́lọ́ wọn gbà lọ́wọ́ rẹ̀ nígbà tó wúlò dùnìyẹ alájì ní ṣòfò nígbà wá kí dáadáa o wàhálà ò ní báyìí wọ́n ní pé náà àwọn tí òkú di wà lẹ́wà kí ló fi kún 30 kó sún kí ló fi kún 50 kó sún ọlọ́mọ dákun mọ́ kó bá mi fà nábì bí o dákun náà mẹ́lẹ́ wọn sùn la ilaha illallah afa láwọn fún mi ní mẹ́wàá ọjọ́ ló bá wọn 60 ọkọ́sẹ́ sọ́máyà yìí sọ́máyà yìí wọ́n náà sáà ti ń rówó èrè ló fún mi 5,000 ọjọ́ ló 55 lùmọ́ àbọ̀ ṣé ìwà ìdáàkọ̀ ọmọbìnrin fà náà ilẹ̀ yìí èyí tí káwọn náà lọ́gbẹ̀ òde bá ń bí àlà àwọn náà sì ti ń rówó àwọn náà ti ń dijú pé tẹ́wọ́ kí a gba àdúrà àwọn ọmọ yìí. ṣé wọ́n ti ń tẹ̀ síbẹ̀? báyìí wọ́n bá tiẹ̀ wá ná kí n wájú sí òòlù ábìlẹ̀ tàṣe ọlọ́run ní jẹ́ nsàgbákòrò ẹ̀ tí n bá ní fún yẹn ní fún ọ ẹni bá ná kí n kó dá má bò mí láti rí kò ní dá fún ọ tó bá ń bẹ̀mí tó bá lè náwó pé wòye ọlọ́run ná kí n fún mi rí èmi kì í ná dédé tí bá ní màá ṣe màá dẹ̀ kọjá ẹ̀rọ ni wọ́n fi kún ẹ̀rọ ń bò sọ̀rọ̀ ó ti ń rówó nígbà ọmọ kó bá gbé okó ìyàwó méjì jọ okó rẹ ló le jù ọlọ́mọdé 5 ọjọ́ ló 70 ọjọ́ 70 tọ́ ọ̀bá ń sà wọ́n náà bọ́yà yìí níjẹ́ oní tí mo sí iye tó ń gbà lóṣù mo wò pé pé wá ṣe pé mo ronú pé tọ̀ ìwọ náà ń tọ́jú ọmọ ń tọ́jú àwọn kan náà sì jẹ́ lára tiẹ̀ náà ní ìbá lílé ọ̀dà nù ni bẹ́ẹ̀ tí ń wo yìí mo fọlọ́ ń gbúra èní ọ̀la 10,000 ní ọgbà wá sí lóṣù sí iye tọ́jẹ́ wèrè ọlọ́run àìmọ̀ wọn arákọ́lọ́jọ́ ọmọ tó bá sẹ́rí ẹ̀ ló burú ìjì òjì ni pé àwọn eléyìí ò lò bá lásán ó lò ká àlùwò yóò nà ní nǹkan ọ̀nà tọ̀ ọmọ babaláwo ni èrè lẹ́yìn náà fún mi 5,000 ọjọ́ lò la ilaha illallah àfa kan ti bá mi ṣe ó ọyá ẹ bá fẹ́ tí ẹ̀kọ́ ra lọ́dọ̀ yìí wọ́n fóònù rẹ̀ ní ṣe fídíò àbá yìí náà lóhun náà ṣe ní 5,000 ọjọ́ ló 75 tẹ́ bá kájú ọlátẹ́jú kìí san fẹ́ san ẹ bá yà nílé èrè rẹ̀ fi kún owó náà rárá ṣé ojú bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ márùn-ún ọlọ́run náà ṣe 5,000 ọjọ́ ló 80 tàmọ̀ tó rí ayó tán èyí ò tó àpò tí ẹ ní kó làwọn ká bá lò ní tá a bá délé irú àgbákò tí mo ṣe lára ti ẹ tí a bá ná lówó báyìí ẹ tó àpò ayó tẹ ní bá náírà márùn àwọn adélé bọ̀ bí ọlọ́run mẹ́ta bí ọlọ́run mẹ́rin ọlọ́run mẹ́jọ gba bí ọgbà wáyé lọ wọ́n bí èrò ló fi kún ara o dámi lóhùn ọyá ọyá wọn náà fi kún wọnà ọlọ́run àmín ọyá gbogbo ẹ̀yin tí mo sọ̀rọ̀ fún ẹ máa tẹ̀ kó sì máa dún àfáwà